dédé ìwòyí ẹ̀yin èèyàn wa, èyí ni ìròyìn Yorùbá láti iléeṣẹ́ amóhùnmáwòrán ti YNN. Ṣẹ́gun Prime lóníròyìn yín. Àwọn yàwòrán olófòófó àti gbékèyíde tí a mọ̀ sí paparazzi wọ́n ti ká arábìnrin Serenatu Williams tí gbogbo ayé mọ̀ sí Serena Williams. Fún àwọn tí wọ́n mọ̀ Serenatu, òun ni ògbóǹtarìgì eléré bọ́ọ̀lù àfọwọ́gbá orí pápá tí a mọ̀ sí lawn tennis. Òun ló ń gbégbó orókè lọ́wọ́lọ́wọ́. Gẹ́gẹ́ bí a ti ń sọ lọ, àwọn olófòófó yìí ká arábìnrin Serenatu Williams pẹ̀lú arákùnrin adérékèrèké níbi tí wọ́n ti ń tẹnu bọra wọn lẹ́nu nílé oúnjẹ. Ìṣe lọ́n ṣe yàlà yòlò, wọ́n tún ṣe fàlàfòlò, wọ́n ṣe dìndọ́ndìn nílé oúnjẹ. Èyí tó jẹ́ kàyéfì nínú rẹ̀ ni wípé bí oṣù bíi mélòó kan sẹ́yìn ni arákùnrin adérékèrèké pẹ̀lú ọ̀rẹ́kùnrin Serena Williams ní ìgbà kan rí, ọ̀gbẹ́ni Kọ́mọláfẹ́ tí gbogbo ayé mọ̀ sí Kọ́mọ, ni wọ́n ní gbólóhùn asọ̀ lórí ọ̀rọ̀ Serenatu yìí o. Ìṣe ló wá yà wá lẹ́nu nígbà tá a rí Serenatu àti adérékèrèké papọ̀. Ẹ̀yin èèyàn wa nílé, àwọn kan ti ń sọ wípé arábìnrin Serenatu yìí ìṣe lórí bí ọkùnrin o, ṣùgbọ́n pẹ̀lú eléyìí tí ó ṣe yìí, látàrí wípé ọ̀gbẹ́ni adérékèrèké ó jẹ́ ọkùnrin tó dángájíá tó ṣe é rí mọ́ọ̀yàn, èyí yóò fi hàn dájú gbangba wípé arábìnrin Serenatu Williams kì í ṣe ọkùnrin ṣùgbọ́n obìnrin gidi ni, obìnrin tó sì lè gbọ́kọ lọ́wọ́ obìnrin ni pẹ̀lú. Ẹ̀yin èèyàn wa nílé, ìròyìn wo ní jù báyìí lọ lọ́jọ́ tòní. A ó máa rí yín lọ́jọ́ tó ń bọ̀. Ṣẹ́gun Prime lóníròyìn. Ó dàbọ̀.